Ẹ ké hallelujah. Èní ni ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n nínú àdúrà pípa ìrònú ọ̀tá. Àsìkò oṣù tuntun, ẹ jẹ́ ká kọrin báyìí. Mo yin ọba ògo ní Ọlọ́run. Èmi yin ọba ògo, òun ní Ọlọ́run mi. Mo yìn ín fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ̀lú àwọn èrò mímọ́ lọ́nà. Ó sì jẹ́ ìmọ́lẹ̀ wa lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán, ẹ dúdúrú wúrà. Kí gbogbo yín júbà tẹ̀ ń wo ojú rẹ̀. Ní gbogbo ìjọba rẹ̀ báyé ti yí lọ. Èmi iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Èmi iṣẹ́ rẹ̀ yóò máa yìn ọ́ Baba. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Olúwa Ọlọ́run alààyè, bàbá wa, ó yá jẹ́ kí gbogbo ìbùkún tẹ̀mí àti tara ti ìjọ yìí, ó yá kó gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ìbùkún tẹ̀mí àti tara ìjọ yìí, ó yá gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù, gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo agbára tó ń fọ́nu lòdì sí àwọn àdúrà ìjọ yìí, ó yá tẹríba, tẹríba, tẹríba lórúkọ Jésù. Apáláṣẹ ni àdálábà ní orúkọ Jésù. Gbogbo agbára òdì tó ń fọ́nu lòdì sí àdúrà ìjọ yìí, ó yá gba ìtẹríba, gba ìtẹríba, tẹríba, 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 tẹríba ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa, fún gbogbo àwọn àwa ọmọ ìjọ yìí, Olúwa àti àwọn olùṣọ́-àgùntàn wa, Olúwa ní ìpèbí fún òdodo àti ìwà bí ti Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa mú wa pòǹgbẹ fún ìgbé ayé ti Ọlọ́run lórúkọ Jésù. Olúwa fún wa ní ìpèbí àtàwa àti gbogbo àwa ọmọ ìjọ yìí, Olúwa ìjọ orí òkè náà àti iṣẹ́ ìyanu àti àwọn olùṣọ́-àgùntàn wa, Olúwa fún wa ní ìpèbí àti ìpòǹgbẹ fún òdodo àti ìwà bí Ọlọ́run ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa, jẹ́ kí ó ṣẹlẹ̀ pé ìkùnà èṣù, ìkùnà Sátánì yóò jẹ́ kí ìjọ yìí tẹ̀síwájú lórúkọ Jésù. Jẹ́ kí Sátánì kùnà lórí ìjọ yìí. Jẹ́ kí èṣù kùnà lórí ìjọ yìí lórúkọ Jésù. Jẹ́ kí gbogbo ẹ̀mí òkùnkùn kùnà lórí ìjọ yìí lórúkọ Jésù. Jẹ́ kó ṣẹlẹ̀ wípé ìkùnà gbogbo wọn yóò jẹ́ ìlọsíwájú ìjọ yìí ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Bàbá Olúwa, jẹ́ kí ìgbé ayé tẹ̀mí gbogbo àwọn ọmọ ìjọ orí òkè náà àti iṣẹ́ ìyanu kó gbóná jù fún ọ̀tá láti gbámú. Jẹ́ kí ìgbé ayé ẹ̀mí wa jẹ́ kó gbóná janyan, jẹ́ kó gbóná jù fún ọ̀tá láti gbámú lórúkọ Jésù. Olúwa sọ wá di iná, sọ gbogbo wa di iná, sọ wá di iná, sọ wá di iná, sọ wá di kò ṣeé mú ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Bàbá, jẹ́ kí áńgẹ́lì Ọlọ́run Olúwa kó dí gbogbo iṣẹ́ òkùnkùn nínú ìjọ yìí lọ́wọ́, ó sì dá wọn dúró. Ó yá dí wọn lọ́wọ́, ó yá dá wọn dúró ní orúkọ Jésù. Dí wọn lọ́wọ́, dá wọn dúró, dí wọn lọ́wọ́, dá wọn dúró ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ìjọ yìí, áńgẹ́lì Ọlọ́run alààyè, ó yá dí wọn lọ́wọ́, dá wọn dúró, dí wọn lọ́wọ́, dá wọn dúró, dí wọn lọ́wọ́, dá wọn dúró, dí wọn lọ́wọ́, dá wọn dúró ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Níbi tí wọ́n ti kọ̀ mí sílẹ̀, Ọlọ́run alààyè, jẹ́ kí wọ́n pè mí padà láti fi ọlá fún mi ní orúkọ Jésù. Gbogbo ibi tí a ti kọ̀ mí sílẹ̀, Ọlọ́run alààyè lọ síbẹ̀. Olúwa jẹ́ kó pè mí padà láti bọ́lá fún mi. Jẹ́ kó pè mí padà láti fi ọlá fún mi. Jẹ́ kó pè mí padà láti fi ọlá fún mi. Jẹ́ kó pè mí padà láti bọ́lá fún mi ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa, fún mi ní ìrànlọ́wọ́ tó ṣòro láti gbàgbọ́. Ayérayé o, àwọn ẹ̀rí tó ṣòro láti gbàgbọ́, ìrànlọ́wọ́ tó ṣòro láti gbàgbọ́, Olúwa fi fún mi, Olúwa fi fún mi, Olúwa fi fún mi nínú oṣù tuntun yìí. Olúwa fi fún mi, Olúwa fi fún mi nínú ọdún 2026. Olúwa fi fún mi àwọn ìrànlọ́wọ́ tó ṣòro láti gbàgbọ́, àwọn ẹ̀rí tó ṣòro láti gbàgbọ́. Olúwa fi fún mi, Olúwa fi fún mi, Olúwa fi fún mi ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ẹnikẹ́ni tó ń bojú láti yọ mí lẹ́nu, tí wọ́n sì wá ń díbọ́n láti jẹ́ olùrànlọ́wọ́ fún mi lójú ayé, ayérayé, Olúwa já wọn sí wòwò, já wọn sí wòwò, já wọn sí wòwò ní orúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni ènìyàn kéèyàn, abínínú obìnrin afábẹ́gbẹ̀bí ẹ̀ tó bojú rẹ̀ láti yọ mí lẹ́nu, tó wá ń díbọ́n bí ẹni tó ń ràn mí lọ́wọ́, Olúwa já wọn sí wòwò, tú wọn láṣìírí, já wọn sí wòwò, tú wọn láṣìírí, já wọn sí wòwò, tú wọn láṣìírí, àṣírí wọn gbọ́dọ̀ bò. Olúwa já wọn sí wòwò, Olúwa fojú hàn lórúkọ Jésù, já wọn sí wòwò lórúkọ Jésù, kó wá tú wọn láṣìírí ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà.
Àmín. Gbogbo ọwọ́ tí mo ń bá pàdé lọ́dọọdún, tó ń fa ìjákulẹ̀ fún mi. Ọlọ́dún 2026 yìí, Olúwa gé ọwọ́ náà sọnù. Olúwa gé wọn dànù. Jẹ́ kó jarọ́. Jẹ́ Olúwa ya ọwọ́ náà lárọ̀. Olúwa gé dànù. Olúwa gé dànù. Dáná sun, gé dànù. Dáná sun, gé dànù. Dáná sun ní orúkọ Jésù. Ọwọ́ kọ́wọ́ ọwọ́ òkùnkùn tí mò ń bá pàdé lọ́dọọdún, tó ń fa ìjákulẹ̀ fún ayé mi. Lọ́dún tí mo wọ̀ yìí, ọdún ìyàtọ̀ lórúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, ó yá gé ọwọ́ náà sọnù. Gé dànù, gé sọnù, gé sọnù, gé sọnù, gé sọnù lórúkọ Jésù. Olúwa gé dànù. Olúwa gé dànù. Ọwọ́ ibi, ọwọ́ òkùnkùn, ọwọ́ ìjákulẹ̀, ó yá gé dànù. Ó yá gé dànù. Olúwa gé dànù. Olúwa dáná sun. Olúwa gé dànù. Olúwa dáná sun ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ẹnikẹ́ni tí mo dìrọ̀ mọ́ tí kò jẹ́ kí ayé mi tẹ̀síwájú, ẹnikẹ́ni tí mo fẹ̀yìntì tí ò jẹ́ kí ayé mi ó tẹ̀síwájú, Olúwa pín wa níyà lórúkọ Jésù. Pín wa níyà, pín wa níyà, pín wa níyà, pín wa níyà, pín wa níyà lórúkọ Jésù. Pín wa níyà, Olúwa pín wa níyà, Olúwa pín wa níyà ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ọlọ́run, lóhun gbogbo tí o fi ń jẹ́ Ọlọ́run láti ró mi lágbára. Ayérayé o, ó yá gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run láti ró mi lágbára. Fi ró mi lágbára, fi ró mi lágbára. Ayé agbára ni mo wà bàbá. Ó yá ró mi lágbára, ró mi lágbára, ró mi lágbára. Ipá ayé ò gbọdọ̀ borí mi. Ipá òkùnkùn ò gbọdọ̀ borí mi. Olúwa ró mi lágbára. Gbogbo tẹ́ fi ń jẹ́ Ọlọ́run, fi ró mi lágbára ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Nínú ayé yìí, Olúwa jẹ́ kí n kópa rere ní orúkọ Jésù. Jẹ́ kí n kópa rere. Má jẹ́ n wáyé asán, má jẹ́ n wáyé òfo. Olúwa ṣàánú mi. Jẹ́ kí n kópa rere. Jẹ́ kí n nípa rere ní orúkọ Jésù. Ìwà láàyè mi jẹ́ kó kó ipa rere ní ìran yìí ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Níbi tí wọ́n ti ń dá mi lẹ́jọ́ láì gbọ́ tẹnu mi, Ọlọ́run mi o, Jésù, ó yá jà fún mi níbẹ̀, jà fún mi níbẹ̀, jà fún mi níbẹ̀. Ẹ̀jẹ̀ Jésù, jà fún mi, jà fún mi, jà fún mi. Olúwa jà fún mi, Olúwa jà fún mi. Gbogbo ibi tí wọ́n ti ń dá mi lẹ́jọ́ láì gbọ́ tẹnu mi, Olúwa ó yá jà fún mi, Olúwa jà fún mi, Olúwa jà fún mi, Olúwa jà fún mi. Olùgbèjà mi o, ó yá jà fún mi, jà fún mi, jà fún mi. Ẹ̀jẹ̀ rẹ, fẹ̀jẹ̀ rẹ dá àwọn ọ̀tá mi lóhùn lórúkọ Jésù. Fẹ̀jẹ̀ rẹ tú wọn ká, kó wá jà fún mi ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ ké hallelujah.